àbẹ̀fẹ́ Awikonko wá tó bá pọ̀ nínú èdè bàbá ìdè ètò tuntun tó ń jáde nílé yìí o òun bẹ̀rù dé ẹ̀gbọ́n tani dáhùn ìbéèrè Awikonko lórí ètò oníbẹ̀rù dé tó gbọ́wọ́ ńlá 500,000 naira Yorùbá Game Show ní ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá tó ń gbélé àṣà àti ṣe owó àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè tí máa jáde lọ́lọ́kùn òjọ̀kan òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé bóyá kájọ máa kẹ́kọ̀ọ́ kájọ máa kọ́ lọ́wọ́ lórí ètò tí Awikonko gbé kalẹ̀ nínú YouTube òun bẹ̀rù dé authentic Yorùbá TV lẹ́wọ̀ tí máa rí o Awikonko òun bẹ̀rù dé àwọn onítìpọ̀ tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá ìpàdé lórí ètò oníbẹ̀rù dé kájọ máa fojú oúnjẹ àyèjẹ lórí YouTube channel authentic Yorùbá TV láti gbàgbégbà. ẹ kú dédé àsìkò yìí jàre gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé bákan náà gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ́ ẹ bá gbọ́ ńgbà tí àná Olódùmarè ò ní fi gbogbo wálẹ̀ akómọ̀rọ̀ ọdún bá ṣe mọ́ kíra wa náà nù sísìn ni gbogbo alájọmọ̀ pọ́dún ń bọ̀ ọdún lọ sópin yóò bàbá rere fi sọ́ọ̀rẹ́ sọ́wọ́ àwọn tọmọtọmọ ohun tí yóò pa wá lẹ́kùn lọ́dún tuntun mọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ sí wa bàbá rere mọ̀jà káwọ́ lérí sunkún mọ̀jà dá sọ̀fọ̀ bóra ogun rọ́jú jẹ rọ́jú mu mọ̀mọ̀ jẹ́ ọjọ́ ti tà wá àlàáfíà gbígbé ńlá fẹ́ fi ta wá lọ́rẹ́ jẹ́ àrínà jẹ́ àrílò bàbá wá sí wá lógo ohun tí yóò pa wá lẹ́kùn lọ́dún tuntun mọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ sí wa bàbá rere ọdún lọ sópin yóò bàbá rere yọ̀wọ́ mọ̀ sọ wa tọmọtọmọ ohun tí yóò pa wá lẹ́kùn lọ́dún tuntun mọ̀ jẹ́ kó ṣẹlẹ̀ sí wa bàbá rere àdúgbò lọ́wọ́ aláyé ọba tó tún mọ́ wa rí àkókò yìí ògo ni forúkọ rẹ̀ well lẹ́tà kan ni mo bá pàdé o open letter ni wọ́n pè é to Indigbo on the matter of Mazi Nnamdi Kanu tó bá wù dáadáa rí i pé àwọn ọmọ Yíbò fi Nnamdi Kanu lẹ̀ nígbà kọ̀ọ̀kan especially àwọn IPOB àwọn tí wọ́n já látìlẹ́yìn ẹ̀ oríṣiríṣi àwọn èèyàn nílẹ̀ Ìgbò ni wọ́n ń clamor fún release Nnamdi Kanu àwọn àgbààgbà ńlẹ̀ Yíbò ti dìde wọ́n ti lọ bá Buhari láyé ìjọba rẹ̀ because Buhari ló arrest Bọ́lá Ahmed Tinubu kọ́ lóòótọ́ ni ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ Nnamdi Kanu àwọn àgbààgbà ti lọ negotiate lórí ọ̀rọ̀ ẹ̀ pẹ̀lú ajagunfẹ̀yìntì Muhammadu Buhari ọ̀pọ̀lọpọ̀ àṣìṣe náà làwọn ẹ̀yà Ìgbò ṣe especially àwọn alátẹ̀lé Nnamdi Kanu àwọn tó ń pera wọn ní IPOB gbogbo àwọn tó ń sọ pé àwọn ń wá Biafra gbogbo àwọn ọmọ Ìgbò pátápátá ní South East ni wọ́n ti ṣe àṣìṣe kan tàbí kejì ṣùgbọ́n àwọn tí wọ́n pera wọn ní IPOB yìí ni wọ́n kó fún propaganda tó pọ̀ jù ìgbà kan wà tí wọ́n lo AI tí wọ́n fi ṣe fídíò kan tí wọ́n ní Donald Trump wọ́n sọ ó kàn ń pa fún ìjọba Nàìjíríà pé kán fi Nnamdi Kanu lẹ̀ mo rò pé tí Trump ó bá tiẹ̀ sọ pé kán fi yàn án lẹ̀ ṣé orí fídíò ni ó ti sọ ni ó máa negotiate pẹ̀lú president ni and again kò sí president country kan tí yóò sọ pé kán déédéé fèèyàn kan lẹ̀ nígbà tó jẹ́ pé gọ́ọ̀mẹ̀ntì tó mú mọ ẹ̀sìn tán mú fún so with that àwọn ọmọ Yíbò kún fún propaganda oríṣiríṣi àwọn propaganda yìí pẹ̀lú tí ò jẹ́ kí wọ́n rọ́nà lọ láwọn ibì kan and again kì í ṣe lọ́fà tí Nnamdi Kanu fi wà níbi tó wà o ó wà níbẹ̀ torí ẹ̀sùn tí wọ́n mú fún ó wà níbẹ̀ torí pé ìjọba ò tí ì ṣetán lórí ẹ̀ ni and like I said earlier pé ńgbà tán mú Nnamdi Kanu gan mo ti sọ pé n tó lè mú Nnamdi Kanu kúrò níbi tó wà yẹn negotiation ni gbogbo wàhálà tí ń ṣẹlẹ̀ ní South East ó gbọ́dọ̀ mọ bí yóò ṣe dópin number 1 nìyẹn number 2 ó gbọ́dọ̀ gbàgbé nípa tí ń jẹ́ Biafra yes ó gbọ́dọ̀ gbàgbé nípa tí ń jẹ́ Biafra bí ọba tí wá sí lẹ́yìn Nnamdi Kanu máa wà ńbẹ̀ títí dìgbà tí òfin bá tó yọ̀ǹda ẹ̀ and that was the reason why tí àwọn ẹ̀yà Ìgbò fi ń clamor fún presidency because negotiation wọn pẹ̀lú àwọn tó ń díje lọ́dọ̀ wọn nìyẹn first assignment fún Peter Obi ká ló láǹfààní àti wọlé Nnamdi Kanu ní ọ̀kọ̀ọ̀kọ̀ release so anybody tí Ìgbò bá fẹ́ ṣe pẹ̀lú ẹni ìsìn wọn mẹ́rin lọ́wọ́ máa bá release Nnamdi Kanu gbogbo àwọn gọ́vnọ̀ tó jẹ́ gọ́vnọ̀ ní South East gbogbo wọn náà ti dá wọn lọ́kàn lé pé àwọn bá wọn gba Nnamdi Kanu kalẹ̀ o gbogbo wọn náà dẹ̀ náà ń try gbogbo àwọn senators gbogbo àwọn olóṣèlú láti South East ni wọ́n ń bẹ̀bẹ̀ on behalf of Nnamdi Kanu so kò sí ẹni tó máa sọ pé dídò náà ni pé kí wọ́n fa ẹnìkan sílẹ̀ àbí kí wọ́n delay ẹnìkan tàbí kí wọ́n fẹ́ ẹnìkan sátìmọ́lé ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ atrocities ló ti wá látọ̀dọ̀ máa nìyẹn very very brutal oríṣiríṣi nǹkan tó bad gan
ló ti wá láti ń kí a ẹ̀ ilé tí èmi ò nínú dídùn sí tàbí tí ìran Yorùbá ò ní nínú dídùn sí ní àsìkò ilé tó ṣẹlẹ̀ lásìkò EndSARS níbi tó ti authorize àwọn ẹ̀yà Ìgbò pé kí wọ́n máa bà nǹkan ní Sanwó-Olú jẹ́ Tinubu jẹ́ gbogbo nǹkan àlùmọ́nì tó jẹ́ ti Yorùbá gbogbo ẹni wọ́n destroy billions of naira properties wọ́n ṣe wọ́n wọ ààfin Sanwó wọ́n wọ ààfin Akíolú wọ́n gbóríṣiríṣi nǹkan ń bẹ̀ wọ́n disgrace culture Yorùbá bó ti ẹ̀ jẹ́ pé kò sí culture kankan lẹ́kọ̀ọ́ orí Sanwó Akíolú òun náà wà sẹ́nsẹ́ àpẹ̀láṣà Yorùbá pẹ̀lú èdè Yorùbá pẹ̀lú nǹkan tọrọ mọ́ ti Yorùbá kò pé rẹ̀ ní Yorùbá so with that kò jẹ́ ká lè rí nǹkan púpọ̀ sọ nípa tèkó nítorí ká bí ìgbà tí n ta lè rí ìpínlẹ̀ Èkó sí tàbí ta lè rí ìlú Èkó sí lára ilẹ̀ Yorùbá ó ní ọmọ onínàkúnà tó ti gba nǹkan ní ẹ̀ tó ti wá lọ so bó bá padà wá lálàáfíà àádámọ́mọ́tọ́ bó bá dẹ̀ sọ wípé ibi tó ń lọ Ọlọ́run ti gbàdúrà òun nǹkan tó ń gbà lọ nǹkan ní òun tó ń gbà lọ òun ti rí invest òun dẹ̀ ti jèrè lọ́pọ̀ lórí ẹ̀ wà lálẹ́ ayé tiẹ̀. náà open letter yìí ni wọ́n kọ sí Indigbo wọ́n pè ní open letter to Indigbo on the matter of Mazi Nnamdi Kanu ẹ farabalẹ̀ láti gbọ́. wọ́n ní we the member of the American military veterans of Igbo descendant AVID wọ́n láìkì àwọn kàrámọ̀ tí ò nídìí irọ́pọ̀ àwọn gangan ni wọ́n pè ní irọ́pọ̀ kí ni American military veterans of Igbo descendant. So having been at the vanguard of demanding justice for Nnamdi Kanu since his infamous rendition in June 2021, now want to publicly address Indigos as follows. Now, 1. It is time for all Indigbo worldwide, individually and collectively, to strongly and publicly demand the immediate release of Mazi Nnamdi Kanu by President Bola Ahmed Tinubu, since it has become crystal clear that the courts are incapable of dispensing justice or upholding the rule of law in this matter. Rule of law kí ló fẹ́ upload? Justice wo ni wọ́n fẹ́? Tí kò ṣẹ̀ṣẹ̀ tán mú fún ni. So I don't really understand. Number 2, in particular, we call on all Southeast leaders in elective positions at home and in Abuja, especially the 5 Southeast governors, to fulfill their several public promises and commitment to approach President Tinubu to seek the release of Mazi Nnamdi Kanu. For this reason, we earnestly call on the Southeast Governors Forum, SEGF, to, without further delay, meet with President Bola Ahmed Tinubu on this matter. Any further delay could be construed as evidence that all Southeast governors are complicit in the continued incarceration of Mazi Nnamdi Kanu. Okay, ṣé wọ́n gbà pé Bọ́lá Tinubu president Nàìjíríà ní báyìí? Okay, wọ́n tiẹ̀ lè gbà yẹn gbọ́. Number 3, we have it on good authority that the chairman of Southeast Governor Forum, Governor Hope Uzodinma of Imo State, is somewhat reluctant to deploy the platform of SEGF to meet with President Tinubu on this matter. His unwillingness, we gather, stems from the fact that he is afraid that the release of Mazi Nnamdi Kanu will abruptly end the insecurity in the region, and Imo State in particular, and thus end the Special Security Intervention Fund is receiving from the federal government of Nigeria, purportedly to fund his controversial Ebubiagu. On this, we strongly urge Governor Hope Uzodinma to walk back and put the lives of Indi, Imo, and Indigbo above any fleeting monetary gains from this security intervention fund is receiving from the federal government. It is far better to have a freed Mazi Nnamdi Kanu helping to secure our people than using Ebubiagu that is known to be adding fuel to the fire of insecurity in our land. Ṣé lóòótọ́ ni pé gómìnà ìpínlẹ̀ Imo kò fẹ́ kí wàhálà ètò ààbò tó ń wáyé ní South East kó wá sópin?
wọ́n nítorí owó tó ń gbà lórí ẹ̀ wá àwọn ni wọ́n mi lẹ́yìn. 4. It is true, if it is true, as we had been told, that some Southeast politicians, particularly one of the governors, is blocking the release of Mazi Nnamdi Kanu because of his fear that Mazi Nnamdi Kanu will scuttle his ambition to become a vice president of Nigeria either in 2027 or beyond. We say to such politicians that a free Mazi Nnamdi Kanu will have neither the motivation nor the interest to block the ambition of any Igbo that wishes to be a vice president of Nigeria. And AVID is committed to seeing that no such interference will occur, because we know that Mazi Nnamdi Kanu is apolitical and has no interest in engaging in rule because what in Nigeria's political landscape. So sẹ́nìkan lè torí pé òun fẹ́ di igbákejì ààrẹ orílẹ̀-èdè kó dẹ̀ sọ pé kẹ́nìkan wà nínú àtìmọ́lé for such long. Okay, 5. In the same vein, all Southeast leaders that come in contact with the heads of security agencies in Nigeria should impress on them to assure their seeming reliance on the continued detention of Mazi Nnamdi Kanu as a subterfuge for padding security votes for Southeast, which they directly benefit from. We make bold to say that it is unconscionable for any true security chief driven by patriotism and respect for sanctity of human life to block the release of Mazi Nnamdi Kanu, knowing fully well that a free Mazi Nnamdi Kanu is critical to ending the insecurity in Southeast once and for all. It's okay. Number 6, to the Southeast civil leaders such as Walize, traditional rulers, the clergy and frontline civic groups, we say this: if the Southeast Governors Forum proves unwilling to meet with President TINUBU in the coming days, we urge you all to promptly convene a group that will seek an immediate appointment to meet with President TINUBU to end this madness in our land, given that Igbo recently lost the president of Ohaneze, Chief Emmanuel Iwanyawo. We call on the Obi of Onitsha, the Agbogidi, to convene a small group of eminent chiefs and clergy that he will lead in meeting with President TINUBU. 7, to Governor Alice Oti, we are minded to suggest that if all others prove reluctant or dilatory in meeting with President TINUBU over this matter, Your Excellency should rise to the occasion and go lone wolf in meeting with President TINUBU with only one request: release Mazi Nnamdi Kanu before 25th December 2024. We are suggesting this as the next best option because Mazi Nnamdi Kanu is a native of Abia and thus deserving of all the protections and comfort he can get from his governor, while we eagerly await our Southeast leaders to get their loins and accomplish the task of freeing Mazi Nnamdi Kanu before Christmas. We assure them of our highest esteems of their persons and offices. Signed. Mọ́mbọ̀ padà láti wá fún yín ní àwọn responses ní comment section. God bless you. Mo kí gbogbo etí tó ń gbọ́ wa nílé, mo sì kí gbogbo ojú tó ń wò wá nílé pé ojú tẹ́ fi ń wò wá ò ní fọ́, etí tẹ́ sì fi ń gbọ́ wa ò ní di. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ ní ìṣe wa, ipe ìlera yín òun ló jẹ wá lógún. A tún ti dé bí a ṣe ń dé o. Gbogbo ẹ̀yin tí ẹ ní ìṣòro tó jẹ́ pé ọkùnrin tó dàbí obìnrin nínú ilé, ọkùnrin tí ò lè ṣojúṣe ẹ̀ pẹ̀lú ìyàwó ẹ̀, ẹ kàn sí iléeṣẹ́ Godwin. Ẹ̀yin tó jẹ́ pé pépà lẹ máa kà lálálẹ́, ẹ má ka pépà mọ́, ẹ kàn sí wa. A ní pákéjì oríṣiríṣi fún yín, a ní 3-in-1, a ní 2-in-1 fẹ́yìn ọkùnrin tó lè jẹ́ tó máa jẹ́ kẹ́ ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Bákan náà ni ìṣòro tí a ń pè ní arthritis yìí ó ń ṣọkùnrin ó ń ṣobìnrin, orúnkún ríro, ìbàdí ríro, ọrùn ẹsẹ̀ ríro, ẹlòmíì ó lè jẹ́ osteoarthritis lónìí, ẹlòmíì rheumatoid arthritis,
ẹlòmíì ìdẹ̀rẹ̀ kò ní lè bẹ̀rẹ̀ mú nǹkan lẹ̀ ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun ó ṣeé ṣe kó jẹ́ sciatica ni ó ṣeé ṣe kó jẹ́ lumbar spondylosis ni ẹlòmíì ìdẹ̀rẹ̀ arthritis ni tó bá ti di pé ìbàdí ń ro ẹ̀ ò lè bẹ̀rẹ̀ ẹlòmíì orúkún ríro ẹlòmíì ẹsẹ̀ á máa gbóná ẹlòmíì àpapọ̀ rẹ̀ á máa gbóná ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n ẹlòmíì ara á máa tá orí á máa tá àpapọ̀ ara á máa tá ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹlòmíì ò lè fojú ọwọ́ ẹ̀ báyìí gbogbo ọwọ́ á máa ró gbogbo ẹ̀yin tẹ́ tí ń lò náà ẹ máa jẹ́rìí sí ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú bákan náà ni àwọn èèyàn tó ń tọ̀ ìtọ̀ àtọ̀jù yìí ó ṣeé ṣe kó jẹ́ pé prostate enlargement ni fún ẹ̀yin ọkùnrin tẹ́tí lé lọ́mọ 40 ọdún tẹ́ bá ní prostate enlargement ẹ lè máa tọ̀ léraléra ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá ẹlòmíì ìdẹ̀rẹ̀ tó bá fẹ́ tọ̀ á máa ní ìrora ẹlòmíì ìdẹ̀rẹ̀ kó tó débi tó máa tọ̀ sí tọ̀ ìtì máa jábọ́ ṣùgbọ́n obìnrin ní a máa tọ̀ léraléra kó tó débi tó máa tọ̀ sí tọ̀ ìyá ti máa jábọ́ ó ṣe é ṣe kó jẹ́ weakness of bladder làwọn ní àbí kó jẹ́ infection àbí kó jẹ́ diabetes insipidus tí a mọ̀ sí àtọ̀gbẹ ìyẹn náà lè fà á ká máa tọ̀ púpọ̀ jù ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú èyíkéyìí tó lè fà á kẹ́ ẹ máa tọ̀ púpọ̀ jù ara iṣẹ́ wa ni lára iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi àtọ̀jú yín gbogbo ẹ̀ ó sì padà sí àyè ẹ̀ bó ṣe tó àti bó ṣe yẹ bákan náà ni àwọn tó ní hepatitis ooru inú ẹ̀dọ̀ ni ṣùgbọ́n tí hepatitis bá ti pẹ́ lára ó lè ba ẹ̀dọ̀ jẹ́ ó lè fà á kéèyàn ní enlarged liver ó dẹ̀ lè fa oríṣiríṣi ìṣòro sí ẹ̀dọ̀ yẹn ẹlòmíì á máa ní àmì bí kínú máa dùn bí kójú máa pọ́n kítọ̀ ẹ̀ máa pọ́n ẹlòmíì dẹ̀ kò ní rámì rárá bóyá lọ ṣàyẹ̀wò wá kàn sọ fún pé ó wà positive ẹ kàn sí wa ẹlòmíì ìdẹ̀rẹ̀ ó lè jẹ́ liver cirrhosis lòun ní èyíkéyìí tí ẹ ó ìbàjẹ́ ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú bí mo ṣe sọ̀rọ̀ ẹ̀yin tẹ́ ní prostate ó jẹ́ prostate enlargement ni ó jẹ́ prostate cancer ni ẹ kàn sí wa pẹ̀lú ògo Ọlọ́run ẹ lè rí bákan náà mọ́ mo ti sọ fún yín gbogbo ìṣòro yòówù kẹ́ni ewé àti gbòǹkan mélé tí àwọn bàbá wa ń lò láyé àtijọ́ tá a ti gbé kalẹ̀ lọ́nà ìgbàlódé tó sì ṣe bẹbẹ lágbára òun là ń lò fún ọmọdé àti àgbà ẹ kàn sí wa ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777 08033034777 ẹ bá wà lamẹ́ríkà kẹ́ ẹ wà ní Spain kẹ́ ẹ wà ní UK ibikíbi tẹ́ ẹ bá wà ó jẹ́ Canada ni ó lè jẹ́ Port Harcourt ni ó jẹ́ Abuja ni ibikíbi tẹ́ ẹ bá wà ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹ bá mi sọ̀rọ̀ lórí WhatsApp ẹ lè pè mí ẹ lè fi voice note lẹ̀ ẹ lè fi message lẹ̀ lórí WhatsApp máa dá yín lóhùn bó ṣe tó àti bó ṣe yẹ gbogbo ibi tẹ́ ẹ bá wà lè gbòógì wá máa dé ẹ sì ní kábàámọ̀ pé ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú ẹlòmíì àpapọ̀ ara ẹ̀ á máa kú kí ló fà tápapọ̀ ara fi ń kú ẹ kàn sí wa ẹ máa mọ̀ ẹlòmíì ọrùn àdídì máa steve ẹlòmíì àyà ló máa dùn ẹlòmíì ẹ̀gbẹ́ ló máa dùn ẹlòmíì á máa wúkọ́ ó lè wúkọ́ kókó ti wà lẹ́nu ẹ̀ tipẹ́tipẹ́ tí ò sì ní lọ ẹlòmíì ìjẹ̀rẹ̀ ó máa ní ìṣòro àti breathe in oxygen breathe out carbon dioxide àwa máa ní ìṣòro á máa ní kàtà gbogbo ìgbà kí ló fà ó ṣeéṣe kó jẹ́ asthma ni ó ṣeéṣe kó jẹ́ bronchitis ó lè ṣeéṣe kó jẹ́ pneumonia cough ìwọ ní tó bá ti kàn sí wa èyí tó bá jẹ́ nú ẹ̀ ló máa determine irú egbògi tá a lè kẹ́ra láti lè ṣe wa ẹ ṣe mọ̀ mo ti sọ fún yín o ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa 08033034777 iléeṣẹ́ Godwin last bus stop yín ni pẹ̀lú agbára Ọlọ́run remember if it is not Godwin it can never be like Godwin. I used to tell you health is something to be treasured. Ire o. Welcome back. So, nínú gbogbo èyí kó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn péréte náà kóra wọn jọ kán mọ̀ tiẹ̀ sẹ́gbẹ́ kán tiẹ̀ jẹ́gbẹ́ wọ́n ní motive tó dáa wọ́n lágbèkalẹ̀ tó dáa wọn ò dẹ̀ wà violence ìdí ni wípé àwọn èèyàn wọn ni wọ́n ń pè kí wọ́n appeal sí President Bola Ahmed Tinubu ṣùgbọ́n lára ibi tí wọ́n ti fọ́ lójú tí wọ́n ti kọjá àyè náà ni láti fún ní gbèdéke nǹkan ààrẹ gan release ẹ̀ before Christmas gbogbo àwọn nǹkan yìí ò lè ṣiṣẹ́ pẹ̀lú gọ́fìmẹ̀ntì láéláé kò sí gọ́fìmẹ̀ntì tó máa gbọ́ bẹ́ẹ̀ tí ó wàá release ẹ̀ àwádàbẹ̀ ni pé torí pé threatening wọn ni ló jẹ́ kí wọ́n release ẹ̀ and ìyẹn máa face a lot of criticism many people will face them okay so torí pé wọ́n ti halẹ̀ mọ́yìn lè wá sáré release ẹ̀ àbí báwa náà release ẹ̀ yẹn tó wá tẹ̀ mú o báwa náà ṣe kínní kan o àwọn Boko Haram tẹ̀ mú you must release them before Christmas or before Iléyá gbogbo àwọn nǹkan yìí ò lè work pẹ̀lú any government
kò sí gọ́ọ̀mẹ̀ntì tó máa wà too coward láti ṣerú nǹkan bẹ́ẹ̀. àwọn bá ti fílẹ̀ níbi pé gbogbo àwọn elders tán pè gbogbo àwọn politicians tán pè kán bá wọn appeal sí ààrẹ Bọ́lá Ahmed Tinubu lóòótọ́ òfin ló lè yọ Nnamdi Kanu ẹ̀bẹ̀ náà lè yọ negotiation náà dẹ̀ lè yọ they will now release him based on conditions. ògbólé ìtàn sọ pé Nnamdi Kanu bá fi Nnamdi Kanu lẹ̀ ló máa mú kí lorúkọ ẹ̀ security ní south east insecurity ní south east láti dópin insecurity bá dópin ní south east bá máa dópin south east life south east nìyẹn wàhálà ilé ayé south east nìyẹn kì í ṣe wàhálà north kì í ṣe wàhálà south west ilé aláriwo la ti pa tán bá fúnra wọn náà nífọ̀kànbalẹ̀ ọ̀dọ̀ wọn ni wọ́n bá ń pa àwọn èèyàn ọ̀dọ̀ wọn ni wọ́n bá ń jìyàn gbé ọ̀dọ̀ wọn ni wọ́n bá jẹ́ káwọn èèyàn lọ́jà ọ̀dọ̀ wọn ni nígbà tí yóò di wọn lọ́wọ́ lọ́jà olúfì pé kán mọ́ pàtẹ síta tó mọ̀ dé ọjà afẹ̀ owó dé ẹdẹ kò sọ pé kán mọ̀ nájà wọn so wàhálà ilé ayé ẹni tó bá fẹ́ wá mọ̀ fún rẹ̀ wàhálà ni kéèyàn sọ pé èèyàn fẹ́ fi nǹkan kan provoke gọ́fìmẹ̀ntì bẹ́ẹ̀ ṣe provoke Buhari nù tó fi kó ń bẹ̀ kò sí nǹkan tó kàn án ọdún kejì Bọ́lá Ahmed Tinubu ló náà ti ń lọ yìí bí ó ṣe máa wà bẹ́ẹ̀ nìyẹn so the earlier the better tá a bá mọ̀ wípé tìpátìkúùkù àti agídí kò solve gbogbo problem tá a bá lo better approach tí ṣe sùúrù ọ̀rọ̀ tútù gbogbo anything tí èèyàn bá ṣe nínú ìlú ẹ̀ ni o nǹkan bá ṣe ń bàdàn ní ìsìn kọ káwọn ará Èkó ọ̀nà tí ó fi káwọn ará Èkó ni pé mọ́tò tí ó kọjá ń bàdàn ní láǹfààní àti kọjá sẹ́kọ̀ọ́ àwọn náà dẹ̀ ni wọ́n máa pa àwọn èèyàn wọn ní ìsìn níbẹ̀lẹ̀ tí ń bọ̀ Ondo àìmọ́gbọ̀nà Ìbàdàn wọ́n fa wàhálà lọ ń bàdàn ní ìsìn o ẹgbọ̀nà rẹ̀ wọ́n direct àwọn èèyàn gbàbò míì so aláìlọ́la yí ẹ̀ bó bá da tiẹ̀ ni bó bá bàjẹ́ tó ń tọ̀ ni Ọlọ́run ní jáyé wọ́n bàjẹ́ Ọlọ́run ní jẹ́ kí lu wọ́n dàrú lóòótọ́ bí lóòdùn tó di òrójú kò síbi táàtì lọ́mọ tálákà tí ó ròde ẹmu ṣùgbọ́n ká má máa kọ̀ǹdónù àwọn ìwà àbàjẹ́ àwọn ìwà aburú kò sí nínú wa tó lè àbí somebody like me will never tell you pé Nnamdi Kanu ṣe nǹkan tó dáa ìyẹn lè fẹ́ Biafra ìyẹn lè fẹ́ orílẹ̀-èdè mi ìyẹn lè sọ pé òun fẹ́ kọ ìrẹ́jẹ fáwọn èèyàn ó nọ́mà ṣùgbọ́n ká máa ṣe at the expense of another tribe that is what I don't like ẹni wàhálà tọmọ Yíbò bá fẹ́ fà kán jẹ́ kó jẹ́lẹ̀ Yíbò èyí kì í ṣe pé kán máa bá wa du Èkó pé Lagos is no man's land ó wà irritating gbà tán bá ti ń bá wa dulẹ̀ tán bá ti ń bọ́ ọmọ Yorùbá dulẹ̀ tán bá ti ń sọ jáde lẹ́nu pé àwọn ò ní pẹ́ lé wa kúrò nílẹ̀ wa àwọn ò ní pẹ́ lé wa lọ Kútọ́nù àwọn ò ní pẹ́ lé wa lọ Nìjẹ̀ àwọn ò ní pẹ́ jẹ gọ́fúnà Èkó àwọn ò ní pẹ́ gbogbo àwọn nǹkan yẹn wà insulting bí ìgbà tí yẹn ń provoke èèyàn ní bí ìgbà tí yẹn ń wájé èèyàn ni so any of that kò lè jẹ́ kí èmi personally o kò sábà rí kò lè ever rí kí n sọ pé mo fẹ́ support Igbo for anything because I know they have hatred against Yoruba people láti ìpìlẹ̀ ayé wọn tàbí ká sọ pé immediately after the civil war in Nigeria it's supposed not to be like that. We help them, they should appreciate us, but instead they turn it to hatred. So now lára àwọn ọmọ Igbo tó kọ́ kọ́mẹ́ǹtì only okay the most confused headless illiterate drug addicted region on Africa today are Igbos. I am an Igbo. Chukwu Nwoke lórúkọ ẹ̀. I am an Igbo man, but you see this Biafra, ESN, IPOB terrorists and KANU ECPA violent terrorism. If they did not destroy Igbo, nothing else will. Talking trash all time, posting concussions everywhere, thinking everyone is WS, senseless and lazy as they are. No matter what you guys say or post, KANU will reap the fruits of the terrorism is so in Igbo land. He must pay dearly. That was one hour ago. Eléyìí your confidence will fail you. Your confidence will fail you. Eléyìí only Charles Ujuma, you will see it happen that God will release him and your mouth will shut because you are being too selfish. Maybe you
and your people are eating through this ordeal. So as if God is now as stupid as in the IPOB ESN Biafra terrorists. How can God help a cause whom God has caused already? No, Koda now. Koda KANU by caused by God for destroy what God created, to stop mentioning the sacred name of God before the caused name KANU Oyara Egbuara Izi. Now, Yorùbá ní àní sọ pé torí pé òjò ọ̀rọ̀ ká sọ pé kó kọ ọ̀yà wọ̀lú. Nítorí pé nú ń bí ni ká kíná bọlé. Ká torí pé à ń bínú sọmọ ká gbọ́mọ sí jù sínú agìyàn irun. Bínú bá rọlẹ̀ bó láṣẹ rescue ọmọ padà. Tèrò tí ní wọnú etí ẹ̀, wọnú imú ẹ̀, wọnú ẹnu ẹ̀. Inú ń bí ni a wá kíná bọlé. Nígbà tí inú wa bá rọ̀ ńkọ́, ilé tó ti jóná, gbogbo tó ti jóná mọ́lé ṣé yóò ṣe redeem padà. Now, nígbà tí ẹ sọ pé kí wọ́n lè bá fún ní Biafra, ẹ máa dà lúrú pé tí máa ń dún tí máa ń fi wọ́n lọ́kàn balẹ̀ ni pé àjọ United Nations máa bá wọn dá sí wọ́n bá ti di pé lù ọ̀rọ̀ gbọ́. Mistake ńlá ni o. Iná fi máa lọ kó bọ́n jáde. Dáwọn bá jẹ́ kí ló sinmi, dáwọn bá ń jáwọn èèyàn gbé, dáwọn bá ń pa àwọn èèyàn, United Nations máa dá sí. Túpẹ̀ United Nations lè dá sí. Wọ́n ń dá sí nǹkan bẹ́yẹn. Kí United Nations tó intervene. Kí ni United Nations rí ṣe sí Ukraine àti Russia? Kí United Nations rí ṣe sọ̀rọ̀ Israel àti Hamas? Kí náà rí ṣe sí? Ìwàhálà àti ìjà ń lọ ń bẹ̀ lọ́wọ́. United Nations tí ì dá sí. Ojúkú tán ju missile rẹpẹtẹ ká tó wá sọ pé ẹ̀yà nínú ẹ̀yà bí the same ẹ̀yà ń bára wọn jà. Ẹyẹ jẹ́ ká tanra wa. Kò sọ́nà tá a lè gbà pín lórílẹ̀‐èdè ju pé ká pín ní tùbínùbí lọ, kájọ ṣàjọsọ ipò, kájọ jókòó papọ̀. Kò sógun tá a fẹ́ fi pín Nàìjíríà mọ́, because kì í ṣẹ̀yà kankan náà. Ṣẹ̀yà méjì ni ó so pàǹpá kọjú ẹ̀yà kan ni. Àbẹ́yà kan máa gbọ́wọ́ lọ́wọ́ nígbà tẹ́yà kan bá ń bẹ́yà míì jà. So ó difficult fún wa láti ṣe. The earlier the better táwọn èèyàn bá ní second thought, tán bá lárò jinlẹ̀ wípé n táwọn èèyàn yín push yín sí kì í ṣe nǹkan tó wà feasible. Ìjọba tí àwọn èèyàn ń gbẹ bàbá dàrú kò lè ṣe ètò wọn máa jà ní iná fi máa bá a dá sí làwọn country mi fi máa dá sí. Kò sí America tí ó dá sí, kò sí London tí ó dá sí, kò sí Britain tí ó dá sí, kò sí France tí ó dá sí. Nígbà tí n bá ń bára yín jà wípé n ta fẹ́ kẹ́ ẹ ṣe ní ìsinmi pé kẹ́ ẹ pín. No, Nigeria is an independent state. Kò sí ìlú tó lè pàṣẹ fún wọn pé báyìí ní kẹ́ ẹ ṣe ṣèjọba yín. Kálukú ń wòran ni náà. America ń ṣe tiẹ̀ bó ṣe wù ú, Iran ń ṣe bí ẹ tiẹ̀ bó ṣe wù ú, Saudi Arabia ń ṣe tiẹ̀ bó ṣe wù ú. Sọ gbọ́ nísìn Saudi Arabia, ìlú tó gbẹ̀sìn, ìlú tó lẹ̀sìn Islam, àwọn ló máa host World Cup 2034. Àwọn ló máa host ẹ̀. FIFA ti announce ẹ̀ lánàá. Wọ́n jẹ́ káwọn obìnrin wọn wò bọ́ọ̀ tẹ́lẹ̀ o. League wọn nísìn ó wà nínú league táwọn èèyàn ń wò dáadáa nísìn, because wọ́n ra best player wá sọ́dọ̀ wọn. Kí lorúkọ ẹ̀ ń play ń bẹ̀? Ronaldo, ọ̀pọ̀lọpọ̀ players tí wọ́n já wọn players àwọn èèyàn mọ̀ famous players ló ń play ball ń bẹ̀ nísìn. Neymar wà ń bẹ̀ oríṣiríṣi ń bẹ̀ ní kọ́ra pé Kante náà ti lọ bẹ̀, Kante ń play ń bẹ̀ oríṣiríṣi players ló wà ń bẹ̀ rẹpẹtẹ tí wọ́n ń play nísìn. So Saudi Arabia nìyẹn, anybody tó bá wá tẹ̀lé nǹkan tí wọ́n ṣe tẹ́lẹ̀ ń bolẹ̀ wá fẹ́ bójú sí nísìn. So Ọlọ́run ràn wá lọ́wọ́, àná Olódùmarè ò ní fi wá sílẹ̀. We all want freedom for NNAMDI, irrespective of what he has done or what he did. Because to me, I believe he must have realized his mistake. So, and want to make amendment. So I believe may God give him strength. So President Bola Ahmed Tinubu, tó bá ní grace láti release ẹ̀ kó release ẹ̀, ṣùgbọ́n ká máa fún ààrẹ condition yẹn kò lè work and can never work. Àná Olódùmarè nífẹ̀ẹ́ nìkan kan wá sílẹ̀ Akanda lórọ̀ lẹ́nu bíi tẹ́jọ́ àjáwó àrò Awikonko aṣọ lójú ọlọ́rọ̀ bọ́lọ́rọ̀ wa gbọ́ kí bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ṣe. Mo ń dágbére ti kúkọ́ tànù kọ́ o wípé kẹ́ like kẹ́ follow page mi lórí Facebook Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi Awikonko TV, Awikonko TV, Authentic Yorùbá TV fún onídèmọ̀dè game show
àná Olódùmarè ní fi ń sílẹ̀ tẹ́ bá nìkan pàtàkì tẹ́ fẹ́ kájọ ṣe já sọ̀rọ̀ lórí WhatsApp nìkan +2349048519362 +234 WhatsApp number mi wà lójú ìwòran yín ẹ pí kẹ̀mbẹ́ kẹjá sọ̀rọ̀ tẹ́ bá lọ́rọ̀ pàtàkì tá a fẹ́ sọ ire o. Adéoyè abẹ́fẹ́ Awikonko ó tún dé lórí ìkànnì yìí o authentic Yorùbá TV YouTube channel Yorùbá Game Show onígbèmọ̀gbè tẹ́bá ti ń gba ìbéèrè lẹ́ ó máa gba ẹ̀bùn owó ńlá lórí ètò yìí o onígbèmọ̀gbè. Adéoyè abẹ́fẹ́ Awikonko bákúnbákún ní lórí èdè bàbá ìdè ètò tuntun tó ń jáde nílé yìí o onígbèmọ̀gbè ẹ̀gbọ́n tani dáhùn ìbéèrè Awikonko lórí ètò onígbèmọ̀gbè tó gbowó ńlá 500,000 naira Yorùbá Game Show ní ìpínlẹ̀ ìpínlẹ̀ nílẹ̀ Yorùbá tó ń gbélé àṣà àti ṣe owó àtàṣàyàn ọ̀rọ̀ ìbéèrè tí máa jáde lọ́lọ́kùnrin tó kàn òun ọmọ Yorùbá àtàtà káàkiri àgbáyé bóyá kájọ máa kẹ́kọ̀ọ́ kájọ máa kọ́ lọ́wọ́ lórí ètò tí Awikonko gbé kalẹ̀ lórí YouTube onígbèmọ̀gbè authentic Yorùbá TV ilẹ̀ ó ti máa rí wò Awikonko onígbèmọ̀gbè ta lórí tìpọ̀ tí ó dáhùn ìbéèrè gbogbo ńlá ìpàdé lórí ètò onígbèmọ̀gbè kájọ máa fojú oúnjẹ àlùjẹ lórí YouTube channel authentic Yorùbá TV láti ìgbàdégbà. Yeah.